mi kò pẹ́ láyé. aráyé ẹ wá bá mi kí tèmi tayọ̀ ènìyàn ẹ wá bá mi kọ́ lọ́jọ́ ìbí o kórìjẹ́ ogbó kó má fẹ́ léyìí ṣòpin. aráyé ẹ wá bá mi kí tèmi tayọ̀ ènìyàn ẹ wá bá mi kọ́ lọ́jọ́ ìbí kórìjẹ́ ogbó kó má fẹ́ léyìí ṣòpin. ìbálòdé tòní o àràmórìbà lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba ìlàyé aláwùrà bí ọba tó ní mi tó fún mi lóhùn ẹnu mi. mo tún dé lónìí gẹ́gẹ́ bí ṣe mi ní nítorí ẹni bí ẹni agùntàṣọ́ lòó nínú re ni. ọ̀nàrẹ́bù Abdulrauf Tèmítáyọ̀ ọmọ Adégòkè abẹ́fẹ́ gbéra ńlẹ̀ odi ìdojúmọ́ rẹ ló mọ́. happy birthday onínúure ọkùnrin takuntakun tí faraṣì iṣẹ́ akin. ọ̀pọ̀ lẹ́jọ́ ṣọdún tó kọjá o. wọ́n ti kú wọ́n ti filẹ̀ ṣaṣọ́bora a ò fi yọ̀ wọ́n àfi ń gbégbá ọpẹ́ gẹ̀ǹgẹ̀ s'Ẹlẹ́dùmarè ọba ni. bó o lékún lọ́dún orí ọ̀fẹ́ ni ọgbọ́n orí kọ́. dúpẹ́ lọ́wọ́ ṣẹ̀dá rẹ tó ní ọmọ bẹ nínú ọ̀la ńlá. àìkú baálẹ̀ ọ̀rọ̀ o. abẹ́fẹ́ tóbìnrin kò lọ́nà tó ní wípé bẹ́lẹ̀ yóò bá jọ́pọ̀ ẹni a sì ìjálẹ̀ yẹn ni. ńlẹ́ àmọ́ bí ọjọ́ arẹwà lọ́kùnrin afúnimáwo bẹ̀ lọ́mọ Adégòkè. ọlọ́run ọba ti kí ọ ṣe ni ó máa rin ìjẹun fanda kórìjẹ́ ọpẹ́ láyé. irú ọlọ́run ọba ni ò sí láyé o. ẹni rẹ bí ìrẹsì ọ̀wọ́n láwùjọ kùnrin ó mọ ọbẹ̀ ni ọbẹ̀ ní bẹ́ẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ abẹ́ ẹ̀nà pẹ̀pẹ́. ọlọ́run ọba oníjẹ́ ọ̀rá máyé ìwọ onírẹ̀lẹ̀ ó mọ̀ ga ni. owó bàbá Selim popsi náà ni gbogbo ọmọ tó bí pátá olórí ire ni wọ́n ṣe. ọba òkè oníjẹ́ oróǹgbé sọnù bí ó ṣe bí ọmọ lágbára ọlọ́run ọba. ó yá ó dilé àwọn bàbá tó bí yín lọ́mọ. Sìmí kájọ lọ. Sìmí kájọ lọ. Sìmí kájọ lọ. Sìmí kájọ lọ. sílé abẹ́fẹ́ o. Sìmí kájọ lọ. sílùú Ìjàbẹ́ o. Sìmí kájọ lọ. Ìjàbẹ́ nílé o. abẹ́fẹ́ ṣe máa bọ̀ ní abẹ́hùn ni. àràmórìbà lọ́wọ́ àwọn bàbá tẹ̀yìn kí n tó máa ń lọ. ọmọ Òkóyè Kọ́lá o. ọmọ Òkóyè Kọ́lá ọmọ akógun akoto. èpè ọjà mọ́kọ́ ọ̀rọ̀ tì í. kàkà kẹ́pẹ́ ọjà níjàbẹ́ òṣòlú dúdú lásán bàbá yín máa ń dúdú létí bí ìkorò òsín. abẹ́fẹ́ o ẹ̀yin lọ́mọ ìsísẹ́bọ bí kódò ó mọ̀ gbẹ. ìkorò tẹ́bọ bí kódò ó mọ̀ là. àti sí àti kòròǹbì lámújọ ńlá ní rúkẹ́yẹmí ọmọ ẹlẹ́yẹlé ẹ̀yin lọ́mọ ìṣẹ̀sùn bálàmádé eré ìṣẹ̀sùn bálàmádé òtò ń koro ìṣẹ̀sùn bálàmádé igbódó ẹ̀rù ṣáájú àìsí ẹ̀yìn ọ̀gbẹ́ ọmọ òrìṣà tó fìdí ọ̀kẹ́sọlẹ̀ lágbà láti gbogbo ọmọ aráyé ń ṣe tó fún o. Ìjàbẹ́ Òṣòlú ni wọ́n koríkẹ́ àwọn bàbá tẹ̀yìn ọmọ mẹ́rin ni wọ́n bí lẹ́yìn máa gbọ́ o. olókùkù ọmọ arẹ́wú ní í ṣe olùníṣà ọmọ arẹ́wú ni oníjàbẹ́ ńkọ́ ọmọ arẹ́wú ní í ṣe ṣẹ́bẹ́lẹ̀ déhùn la bí jẹ́yìn gbogbo wọn. Ìjàbẹ́ Òkóyè Kọ́lá ọmọ bá tí kógun akoto èpè òjàmú kan rọtì pẹ́pẹ́pẹ́ lówú ṣarọ́ àtẹ̀pẹ́ ẹlẹ́sẹ̀ ń tẹ̀nà ọ̀tẹ̀lẹ̀ yípẹ́ lágbára Ọlọ́run ọba. Wùmí Àràmọ́ kí yín kú ọdún o ọdún ayọ̀ ọdún rẹ gbogbo lẹ́sìn ìmọ̀ ṣe. bàbá ìjìrí arásokùn ẹ̀dùn tí ń ṣeré orí igi ibi gíga là ń bẹ́tu ibi kí ìjàgìjà là ń bẹ́kùn òjòjò oníṣòwò kó má lè nájà kókókókó lára ọ̀tá máa le. dúdú ló rẹwà jù láàrin mọ́ dúdú rẹ̀rẹ̀ ló rẹwà jù láàrin mọ́ rẹ̀rẹ̀ mọ́ dúdú mọ́ rẹ̀rẹ̀ ló rẹwà jù láàrin mọ́ kẹfun. ẹwà rẹ ti ń tan náà ní yingi lágbára Ọlọ́run ọba. bó o bá rájò ẹ̀dá tó bá ní ọmọ bọ̀ ló onídélé bá ẹ̀ ń bá gbẹ́ kòtò jẹ́ olúwa rẹ̀ ní òjì yìí sí. ọdọọdún ni láǹsọ lógúnlógún ọdọọdún ni kàn ń sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n ó mọ ọbẹ̀ ní ọbẹ̀ ní bẹ́sù àtẹ́lẹsẹ̀ abẹ́ ẹ̀nà pẹpẹ. orí o àtẹ̀tẹ̀ gbẹ́ ní kù forí ìṣá orí rẹ̀ ò ní gbà bọ̀dé ibi lágbára Ọlọ́run ọba. a ṣe ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún rẹ̀ ló mọ̀ ṣe òwe. ọlọ́dún ṣọdún ayọ̀ ara rẹ̀ ló fi ṣe ọlọ́dún ṣọdún rẹ̀ o ara rẹ̀ ló fi ṣe o. ọ̀rọ̀ bànújẹ́ kò ní kàn ẹ́ ọ̀rọ̀ bànújẹ́ kò ní kàn ẹ́ o ọlọ́dún ṣọdún ayọ̀ ara rẹ̀ ló fi ṣe.